Sori woju mi dada. Iwo ni se bi. Iwa pomo lomo lekun jaye. Iwa bateni je. Ari je ni di madaru. Iwa waye ma sirere. Ton ba ti bi ya la ya eda. Bere ni fendo. Ko wa gbe oja e. Lo sibi ti won ti ma pe oruko mi. Abi ton ti ma bu omo mi. Abi se pe fun omo mi. Abi se pe fun oko mi abi bu oko mi ko wa gbadun ara e ko wa enjoy igbesi aye ara e agaga to ba je bi ton ti blog omo mi birin ajo omo ti e na se ma ri ile ogere afoko yeri a help gbogbo wa mi o ni soro ju be lo ton ba ti bi yala ya eda iwa jade wa wa salaye. Eni to ran Damascus fun e wole alaro atawon to escort e wole ajeru wa salaye fun mi ton ba ti bi eda gbogbo yin ku mo pe leni mi ni man wa mi nko jaye mi jeje mi ni mo nlo ki nse pa wa na o le saburu fi polowo oja ki nse pe a moja gbe lo sibi ti won tin ba lo ba lo ba loruko je amu atubo ton ko nigba ta fe jere omo titi wa a se ma wa gbe oja lo sibi ton tin se pe fo mo olomo abi ton tin blog awon omo olomo nigba ta fe ki awon ade ori wa je eyan laye a se ma gboja wa lo sibi ton tin ba ye awon oko loko je nigba temi na fe joko je won omo ti mi o fe ki le ogeri afoko yeri ko binu si mi mo se ma ba te eyan je tori mo fe polowo oja bi tori mo fe jeun sori han yin ta wa yi gbogbo e ni gbogbo wa ma mu lera wa lowo emi ti challenge e ton ba ti bi ya laye je kin ko gbo polowo oja titi e je n gbo polowo oja titi e je n gbo kon wa daruko mi abomo mi apoko mi o business mi kon adide si o nigba imo niyan nisin super glue pele kan ti da si baby loju baby ti ranju kale kedere se mo pe won aburu le yin fi n sayoyo tori mi o ti riran yibo kon ma se pe fomo awon eyan lalarin won fi polowo oja fawon alaburu awaye ma se rere tiran tiran tomo tomo won mi o ti riran awusa ko gba advert ti e lo sibi ti won tin se pe fun loba loba nijoye nijoye ton tin ba ye awon eyan je amo beyin se ko ti yin niyan be ba se wa ko amala ti o lo be e ma gbede waju mi mi o ni gba mi ni je awi fun ni ko to da ni agbaja kadi ni mo ti ri ohun te se fawon kan ati draw line e duro si le ni